Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé. Orúkọ mi ò yí padà, Ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ mí sí náà ni. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ nípa Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀ táwọn èèyàn ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára pé Aláàfin Ọ̀yọ́ ṣe hùwà ìgbéraga sí bàbá wa Ọọ̀ni. Ẹ dákun, èmi fẹ́ béèrè lọ́wọ́ yín o, kí ló dé bó lèèyàn ṣe máa ń ronú? Àti pé kí ni máa ń mú ìrònú wá fún tẹ́ fi máa ń ronú báun gan? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ àwọn ọba tẹ́ fi dá wàhálà lẹ̀? Aláàfin kí Ọọ̀ni, Ọọ̀ni kí Aláàfin, kíní kan. Níjọ́ wo lẹ ronú kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ ní kí Aláàfin àti Ọọ̀ni àtàwọn ọba ńláńlá yòókù ilẹ̀ Yorùbá, níjọ́ wo lẹ jókòó tẹ́ ẹ ṣèrònú tẹ́ ẹ ní wọ́n gbéra wọn lọ sọ́dọ̀ bàbá ní òkè lọ́hùn pé bí ilẹ̀ Yorùbá ṣe rí yìí, n tá a fẹ́, àwòrán tá a ní fún ilẹ̀ Yorùbá ní bá ṣe fẹ́ kí ilẹ̀ Yorùbá ó rí nìí lẹ́nu àsìkò tẹ́ ẹ wà lórí ipò. Àwọn China wọ́n ń ṣẹ̀rọ ìbánisọ̀rọ̀, á lọ rà ńbẹ̀. Àwọn ọmọ Íbò lásán, àwọn ẹ̀yà Íbò lásán ńbẹ̀ wọ́n ti ń ṣà nǹkan kan kọ̀ọ̀kan. Ẹ dákun, kí làwa Yorùbá ń ṣe o? Àfi ká ṣe kèéta, ká ṣe ìlara, ká ṣe rìkísí, ká sì ṣèbàjẹ́ ọmọlàkejì. Ẹnu ohun tá a mọ̀ ṣe lásán nù. Ká sì ṣe ìtọpinpin pé ó sọ báyìí, ẹ jẹ́ á sọ bóyá yóò tún sọ nǹkan lónìí. Ohun tá a mọ̀ ṣe lásán nù. Àwa ń pariwo káàkiri, Aláàfin ju kíní lọ, Aláàfin jókòó, kò náwọ́ sí i, kíní kan. Ibẹ̀ ni ẹ jókòó sí. Tọ́jọ́ ó fi lọ tán máa lọ nílẹ̀ Yorùbá. Kí sáà bàbá tó wà ńbẹ̀, kí sáà wọn ó tún lọ, kí Yorùbá ó tún má rí nǹkan gidi gbámú sáà bàbá tó wà ńbẹ̀ yìí. Ó rí pé ọba ju ọba lọ ní kẹ́ ẹ má jà sí. Kẹ́ ẹ má ké gbàjarè ta. Bóò ni bàbá tó wà lórí ìjọba, bóò wọn ó ṣe ṣàánú ilẹ̀ Yorùbá, bóò lọ́lọ́run ti lò wọ́n ní sábàbí fún ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá náà ó fi wà lára àwọn tí ó ní ó fi ní gbogbo nǹkan téèyàn máa ń tẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́la ní ìsìn báyìí ní tá bá fẹ́ dá dúró lọ́la ní ìsìn, á lè láwọn nǹkan tá a fi lè dá dúró. Kò sí nǹkan nílẹ̀ Yorùbá. Ẹ máa tan ara yín jẹ, ẹ rò pé nǹkan wà nílẹ̀ Yorùbá ni. Nígbà bá ti yakata ní ìsìn lẹ́ mọ̀. Nítorí kẹ́ ẹ mójútó nu o dá ń pariwo Aláàfin jọ ni lọ. Ọọ̀ni kọ́, àwọn ni. Aláàfin kọ́ ẹlẹ́ẹ̀kùlé ni. Ẹ lọ ṣàtúnṣe lórí bí ilẹ̀ Yorùbá ó ṣe dàgbàsókè. Gbogbo ohun tẹ́ ń sọ wóróworó lásán ni. Èèyàn bá kákò kíyàn, kò sí ní tó kàn wá. Ojúlówó ọmọ Yorùbá, kò jù báun lọ.